ó ní agbára iṣẹ́ Ọlọ́run wa mọ́ rí di o. Ẹ wá wọn tó ṣẹlẹ̀ nílùú Ìsanlu-Ìsin lọ́jọ́ ti tòní. Inú oṣù kélòó la wà yìí. Ẹ wo bíṣu, ẹ wo bó ṣe ta tó nílùú Ìsanlu-Ìsin tí wọ́n ti ń ṣe ọdún ìjẹsù. Ẹ rí i pé Ọlọ́run tóbi lọ́ba. Ibi táwọn kan tẹ̀sẹ̀ pinsu tíṣu wọn ẹ̀sẹ̀ hù, òun ni àwọn Ìsanlu-Ìsin, òun ni wọ́n ti ń ṣe ọdún ìjẹsù. Ẹ yẹ kí wọ́n gbé wò káwọ́ bó ṣe rí. Ẹ yẹ kí wọ́n gbé, ẹ kàn gbé, ẹ wo bó ṣe rí o. Ṣé ẹ ti rí ẹ wo bó ṣe tóbi tó? Ẹ wo eléyìí. Ẹ rí i pé Ọlọ́run tóbi lọ́ba. Ìsanlu-Ìsin la wà. Ẹ ṣíà prógrámù yìí. Ọdún ìjẹsù ní Ìsanlu-Ìsin, òun ni wọ́n ṣe ní ọjọ́ ti tòní. Ẹ má gbàgbé Ìsanlu-Ìsin la wá tí ó kálukú ti ń pidán ọwọ́ rẹ̀ idán Yorùbá. Ẹ wá wò ó, àwọn náà tún ní o. Eléyìí ó ṣe iṣu tó fi ògùn gbè. Iṣu àkùrọ̀ lélẹ́yìí. Ẹ wo bó ṣe ta tó. Ẹ wo bó ṣe ta tó. Ṣé ẹ rí i pé Ọlọ́run fẹ́ràn wa ní ìlú Nàìjíríà? Ọlọ́run fẹ́ràn wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run fẹ́ràn wa ní Ìsanlu-Ìsin. Ẹyọ ọmọ Ìsanlu yeye o. Ó yẹ máa ṣíà prógrámù yìí. Ọdún ìjẹsù là ń ṣe lọ́jọ́ ti tòní. Àwọn èèyàn ti wà. Ẹ wòran. Ṣé ẹ ti rí báyìí? Àwọn èèyàn ti wà bí ọdún ìjẹsù là ń ṣe. Ẹ máa ṣíà prógrámù yìí. Ẹ máa ṣíà ẹ̀. Ọdún ìjẹsù là ń ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti wà bí ní ọjọ́ ti tòní. Ẹ wòran. Ẹ ti rí báyìí. A fẹ́ bẹ̀rẹ̀ ọdún ìjẹsù ní pẹrẹwu. Àfáàrà ń lélẹ̀ pé káfí lè mọ̀. Ìwọ tó ti fọ́lọ̀ péjì yìí, ó yá try tètè fọ́lọ̀ rẹ̀. Fọ́lọ̀ péjì yìí, Ìgbà Ìwáṣẹ̀ Adùn Àṣà Yorùbá TV. Àwa náà la tó bẹ́ẹ̀ o. Àwa la tó bẹ́ẹ̀ sọ sí rí báyìí. Ọdún ìjẹsù ni ìwọ náà wò ó. Wo bí iṣu ṣe ta tó. Wo bí iṣu ibo wo ṣe ta tó. Ṣé o ti rí? O ti rí báyìí. Ẹ máa share program, ẹ máa like ẹ, comment. Ohun tó bá fẹ́ mọ̀ pa. Tó bá fẹ́ mọ̀ pa ọdún ìjẹsù Ìsanlu-Ìsin. Ìgbà Ìwáṣẹ̀ àwa náà la ṣe kí ni? Àwa la tó bẹ́ẹ̀. Àfáàrà lélẹ̀ o. Akíkábíyèsí ti Ìsanlu-Ìsin Ọba Solomon. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Àgbẹ̀dẹ̀ tún ni wọ́n. Gbogbo ẹ̀yọ́ ọmọ Ìsanlu-Ìsin. Ọmọ Ìsanlu-Ìsin o. Ìsanlu yeye o. Ọmọ adúró kogun o. Àwa náà la ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí bá a ṣe wọ̀lú yìí ní Asanlu ti Ìsanlu-Ìsin? Ó ní wọ́n ti tọ́jú wa. Ìyálọ́sùn ti Ìsanlu-Ìsin wọ́n ṣe kí ni wọ́n tọ́jú wa. Ẹ ṣíà ẹ̀. Ẹ wo bíṣu ẹ wo bó ṣe tóbi tó. Ẹ wo bíṣu ẹ wo bó ṣe tóbi tó. Ẹ wo su èwo náà wo. Yé mi ò ní fọwọ́ kàn gbé. Yé mo dáre. Ìwọ náà wo bó ṣe tóbi. Kọ̀nfàmù ẹ̀. Túwé lé ìwọ náà wò ó. Sọ ti rí. Ó nu o. Tíṣu ẹlòmíì ò tí hù. Náà ti sọ ọdún ìjẹsù ní Ìsanlu-Ìsin. Ẹ bá mi share prógrámù yìí. Ọdún ìjẹsù la wà. Sọ ti rí. Àwa náà máa kó su lọlé lọ́jọ́ tòní. Ọlọ́ngbọ́n máa jẹ yán. Iṣu tuntun ni. Ìwọ náà wo bó ti rí. Sọ ti rí. Adúpẹ́ o. Àwọn tí wọ́n tó àti ìrísù lọ́dún yìí. Sọ ti rí ọdún ìjẹsù. Òun náà la ṣe kí ni? Òun náà la ń ṣe ní ọjọ́ tí.